Ọ̀pọ̀ wo jẹjà pé ó pè kí ṣàtàrí pàgẹ́lẹ́ ìyàwó ń pọ̀ lẹ́lẹ́lẹ̀. Ó ń pọ̀ lọ́lẹ́lẹ̀ ó gèlè ìyàwó ń pọ̀ lọ́lẹ́lẹ̀. Ó ń pọ̀ lọ́lẹ́lẹ̀ gèlè ìyàwó ń pọ̀ lọ́lẹ́lẹ̀. Ó ń pọ̀ lọ́lẹ́lẹ̀. Èèwọ̀ ìyá Fáṣọlá. Kí ló tó dé? Ó sì rí mọ́dé. Kíkìnì. Èèwọ̀ ni kódà nílẹ̀ Yorùbá kéèyàn gbọ́mọ lọ kọ́mọ sunkún omi ẹkún ìyá kò gbọ́dọ̀ ta sọ́mọ lá abọ́gbọ́. Òun ọ̀kájọ múrí mẹ́ta mi fún mi ni o. Ọ̀kájọ múrí mẹ́ta mi fún mi ni o. Àjọ tí mo pé bí mọ́mí tí mo fi dá. Ìyá Fáṣọlá ó sì wà ń bẹ̀ wọn jókòó ó sì rí tí ọgbọ́mọ lọ ti ń sunkún ọ̀wá lè gbọ́mọ lọ rẹ̀. O ṣeun mo dúpẹ́ má bínú èmi àmọ̀ pé ṣé wọ́n lọ fún lóyún tọ́ṣẹ́rẹ́ bímọ ṣé bẹ́ẹ̀nu àmọ́ rẹ tó pẹ́ mọ́ gbọ́ ọmọ náà rẹ. Wá ní kí ni ètí dùn ọ̀nù torí bí òkòwò fún ọ àìṣe báwọn ó yẹ ká gbà rí ó ti yí padà tó ń bá kí láti kékeré rẹ tẹ́tanú ti bẹ́nu ẹ inú fídíò ti gbé kí láti kékeré ló sì tún bù ní ìsìn lórí owó tí ọ̀wà kó fún ọ̀wà rọ́jọ́ ọ̀lọ́ méke pé ọjọ́ ọ̀la ọmọ lọ fẹ́ kó bá ó rí tó bá díjọ́ mi tó bá jẹ́ pé nǹkan dùn ọ́ àbọ̀ fẹ́ sunkún bá ìyẹn gbọ́mọ kalẹ̀ ni àbí ọgbọ́mọ kan ó rí kó o tó sọ ẹkún tó bá sùn tó bá jẹ́ pọ́rọ̀ owó ní dùn ọ́ òfin sunkún tó ṣùgbọ́n èyí tó sun tó ó rí ọjọ́ ọ̀la ọmọ ó ṣe pàtàkì bí ẹ̀ bá sunkún lé ọmọ lórí bọ̀bọ̀ bó ṣe sunkún omi ẹkún bá kán sí ìbànújẹ́ lọ́jẹ́ èèwọ̀ sí ni orí kéèyàn wá máa wa ìbànújẹ́ lé ọmọ èké ẹ̀jẹ̀ ọ̀run tí ò tí ì mọ nǹkan kan lórí kódà pápá ẹkún ìyá omi ẹkún ìyá lára ọmọ kò yẹ kó máa kán sọmọ láà ègún ni tí ọ̀dà ni nílẹ̀ Yorùbá orí ẹ̀rí òbí lọ́dà kọ́mọ ọmọ rí ẹ̀rí òbí lọ́dà kóbi ọmọ rẹ̀ rìn tó bá gbọ́n mẹ́lọ kọ́ máa kọrin kọ́ máa jẹ́ eré ọmọ ẹnìkẹ́ni ẹ̀lẹ́kọ́ kọ́ máa kìlókì ìdílé bàbá rẹ̀ ni ọmọ fi máa rí ayọ̀ lọ́jọ́ ọ̀la. mo rò pé ń gbá ìyá rẹ̀ lóyún rẹ̀ ọjọ́ yà pọ̀ ọmọ bẹ́bẹ̀ iṣu lọ́nà òwò ni lọ́nà òwò tó gbàgbọ́ àtẹ ọmọ tó ṣe wípé bó ṣe ń wọ ọmọ bú ni ìwọ gan ọ yẹ kó o mú pò báyìí kó o mọ fi ṣe ní pè kíkì ṣe lọ́lá kó wá kú ònú lẹ́yìn kódà wọ́n fẹ́ mi o kódà fún wọ ọwọ́ ẹ̀rọ̀dùn ara àtà kan ara ìdájọ́ adájọ́ tán òkò fún àwọn ṣògùn yà ọmọ ẹni tó dájọ́ fún tí ò kájọ fún iná tó gbé látọwọ́ ẹ̀mọ̀ yá kí ẹ tèmi nígbà tó fún mi ẹkún wẹ̀. lákùn torí Ọlọ́run bí ọba wa kó àjọ fún wọn ṣáàjọ owó tí ọ̀dà sí ọlọ́ní dùn ọ́ ni nígbà àánú orí ọ̀dà tí wà á yọ ọ̀dà ọwọ́ á ní lọ́nà èwo kọ́ lọ́nà lánìí. tí ọba gbogbo wo lọ gbọ́ ọmọ fún ìyá rẹ̀ tí ọjà. lọ gbọ́ ọmọ fún yẹ kí lẹ́nu rẹ mo fọ́ lọ́dúnmọ́rẹ̀ ṣẹ̀rí ọṣẹ méje ṣíṣe ọ̀jẹ̀nu lẹ́yìn owó múrí mẹ́ta àjọ tó dẹ́hùn iná lọ́mọ fi jẹun. tí ọba jẹun ọ̀pọ̀ ní ma bí òṣèlú tọ́jú ara rẹ̀ ọ̀jẹ̀nu lẹ́yìn wọ́n lọ ń bọ̀ láti jẹ. èmi kí bàbá rẹ kó tó di pé bàbá rẹ lè bí ó dájọ́ náà. Wo wíwú ìyá rẹ̀ tó bá ń kówó mi ni o tí ìyá rẹ̀ bá kó múrí mẹ́ta mi fún mi múrí kan náà mẹ́ta ọmọ dájọ́ nù ti tọgbọ̀n tí ọba kó múrí mẹ́ta mi fún mi ó rìn kan tí ń ṣe fún ọ ìfojú rẹ̀ ọmọ bó ó yá sunkún. rádaràdá àti kó òkú ẹ̀ nonsense.